Ìjàpá fi ìlara pa àkùkọ. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ wá gbọ́. Àlọ́ o. Àlọ́ mi ó dá fìrìgbàgbò lórí Ìjàpá àti àkùkọ. Ní ìgbà láéláé, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Ìjàpá àti àkùkọ. Ọ̀rẹ́ tó dénú látọkàn wá ni àkùkọ sì ń bá Ìjàpá ṣe. Ṣùgbọ́n Ìjàpá ní tirẹ̀ ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni, kò fẹ́ àkùkọ dénú. Ó ń ṣe ìlara àkùkọ nítorí pé ibi gbogbo tí àkùkọ bá dé ni yóò ti fẹsẹ̀ walẹ̀ tí yóò sì rí oúnjẹ, torí ó máa ń jẹ àwọn kéékèèké bíi èèrà. Bó bá lọ sílé ẹnìkan tàbí orí ààtàn, a máa rí oúnjẹ jẹ. Ṣùgbọ́n Ìjàpá ní tirẹ̀ ó ní láti ṣiṣẹ́ àṣelàágùn kó tó rí oúnjẹ jẹ. Ìjàpá wá rò lọ́kàn ara rẹ̀ bí òun ṣe lè ṣe ikú pa àkùkọ. Ó wá pe àkùkọ lọ́jọ́ kan pé àkùkọ, ọ̀lẹ mà ní ìwọ yìí o, èèrà nìkan ni ọwọ́ rẹ ká, o ò lè bá ẹgbẹ́ rẹ jà. Àkùkọ wá ní rárá o, ǹjẹ́ o ti pe ẹgbẹ́ mi tí wọn ò lè bá jà bí? Ìjàpá wá ní kí àwọn dá ọjọ́ ìjà, pé òun ní àkùkọ kan, òun sì fẹ́ kí àkùkọ kí ó bá a jà. Àkùkọ sì gbà sí i lẹ́nu. Wọ́n lọ sí ilé ọba kí ọba lè mọ̀ sí, kí ó má bàa sí àríyànjiyàn. Wọ́n wí fún ọba pé kí ó pe gbogbo ìlú jọ pé àkùkọ fẹ́ bá àkùkọ Ìjàpá jà. Kí ó tó di ọjọ́ ìjà yìí, Ìjàpá ti lọ wá dígí ńlá kan, ó fi eérú nu ojú rẹ̀ kó bàa lè mọ́ gààrà. Ó wá gbé e sí ìdí igi kan. Nígbà tí ìjà náà fẹ́ bẹ̀rẹ̀, Ìjàpá sọ fún àkùkọ pé òfin wà o, ẹnikẹ́ni tó bá kọ́kọ́ kúrò ní ìdí ìjà yìí tàbí tó kọ́kọ́ yẹsẹ̀ kúrò ní ojú ìjà yìí, òun ni ó jó. Nígbà tí ìjà yìí sì bẹ̀rẹ̀, àkùkọ bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ walẹ̀. Bí ó ṣe ń fi ẹsẹ̀ walẹ̀ yìí ni ó ń wo àkùkọ mìíràn nínú dígí, kò mọ̀ pé ara òun ni òun wò nínú dígí. Bí ó ṣe ń súnmọ́ dígí yìí, bẹ́ẹ̀ náà ni àkùkọ inú dígí ń súnmọ́. Bí ó ṣe ń súnmọ́ dígí yìí, làkùkọ inú dígí náà ń súnmọ́. A tún gbá kẹ́rẹ́, àkùkọ inú dígí náà sì tún ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nígbà tó wá di àkókò kan, àkùkọ yìí ti súnmọ́ dígí, ó fẹnu ṣá dígí. Níṣẹ́ ló rò pé àkùkọ lòun bá jà, kò mọ̀ pé dígí ni. Àwọn èrò tó péjọ láti wòran wọn, wọ́n sì ń pariwo pé ta ni àkùkọ yìí ń bá jà? Níṣẹ́ ni àkùkọ rò pé wọ́n ń yẹ́ òun sí. Wọ́n sì tún múra sí ìjà yìí nítorí ó ti rántí òfin tí Ìjàpá ṣe, kò sì fẹ́ kó rẹ òun, bẹ́ẹ̀ ni kò fẹ́ hùwà ojo. Báyìí ni àkùkọ fẹnu ṣá dígí títí tí ó fi rẹ àkùkọ, tí àkùkọ yìí ṣubú lulẹ̀ tí ó sì kú. Ẹ wò bí Ìjàpá ṣe fi ìlara bí ó ṣe fi pa ọ̀rẹ́ rẹ̀ àkùkọ. Kí Ọlọ́run Olódùmarè kó gbà wá lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àfojúfẹ́ni, má fi ọkàn fẹ́ni.